jire nde lopo kaakiri gbugbu agbalaye e wa wa nkan fudile tabi ke fudile nkan oruko mi ni lukman ama aya dare baba ogbon omo odo agba ha ituma alai na mo tu gbede o ala ala n olohun fe se olugbeja fun wa laarin awa ati kadara wa olohun fe se ran lowo lori irin ajo aye wa ti a ba wa ni idile kan ti ogun ba po nbe ala ma tuna asiri ogun idile tin jani ti a ba be se nkan ti nkan ba da tabe yan se nkan kan yan da ke yan tera mo ala ma soro lori e ti aburu ba nbo wa si yan ala ma tuna asiri ti a ma be se nkan to gbodo pariwo ala so to ba se nkan ti nkan yo pada da ala so to ba se nkan ti nkan yo ba pada ni da ala ma so la lo a ma so lori e ta ye ba ngbero aburu si ni ti wo o si mo olohun a ma ti bi ala a ma tumo re fun yan elomi olohun fun ni ebun ala elomi olohun fun ni ebun asobade ki la npe ni ebo ala ohun ni won ti a lero tolohun oba si si sipaya re fun ni tabi nkan ta be se tokan wa wa nbe sugbon ta mo bi gbeyin nkan yo se ri olohun oba eleda yo si gbe itumo re wa fun latoju ala to ba je ni ti ba ma lala tele sadede lojiji o ma ranti ala re mo ya fura mo ti so fun yin pe ti oba tan na waju itakale ti o le ba nbo wa tabi beni bi ba nbo wa lo kan omo kekete pe lo ti ri won lo kan bo ti e ri won gan ni oba joko gbe gan so fun won pe e wa wo kan mo lawon eleyi nkada ko mo lo wo na o tete ya danu amo to oba ti pa na waju ita ti won fi kan lara oni mo boro ala se ri niyan eni ti nla la ti e mo taburo fi sele si ko ni mo aburo oni kan gbogbo eyin te ma gbo mi o saitonu awon eni bi awon eni ika won a ma dogbon lati je pe keyan ma le ran ti bi ti keyan ma le ran ti ala re ti ti won fi se bi fun yan adua lo tera mo ko to sun la le sadua ko to sun wo to je muslimi salwa la ko to sun ko se fe gbe otun na lele kakurisiyu kakuli wa lawo kakula osu mejeji ko fi para ko wa fe gbe otun na lele lagbara olohun osu ma ran ti ala re a gbo mi o ma ran ti e to e ja ma wa wonu ala yi lo ti ya ba ran ose ose iwe loju orun àbí wọ́n bóyàn lọ́sẹ̀ lójú oorun kí n gan ni àlá ìwúlò fún àbí èèyàn ha ọ̀sẹ̀ lójú oorun mo kí ọ kú oríire ìwọ tó bá lárú àlá ìtọ́lọ́mùbá gbèrú sí payá bá ìwà fún
ona t'olorun gba ma fi fuyan lara ototo ni bi wa se lati ti emi to pari ti t'olorun o ba fi han lomi oto ni bi o se gba fi han eni to laru alabayi eyan to da ni ti inu re si da b'olorun se da ni se ma se dada si gbogbo eyan ko ye mi kini kini o ma la keji nu suba won eyan binu re lai nidi gbogbo bo ti n fori se fun won ti n forun se fun won ko te won lorun won sa binu re won lara eni eni o ba laru alayi wa gbo o awon kini kan be te ni yi ma se en to laru alayi ti nkan ba n se eyan legbe re yo gbe eru eleru yo gbe sori ni yo adagbe ti e o pe eru eni to la alayi to je pe ounje ti o ba je ko gbe tore ti nkan ba n se eyan legbe re ohun ni nkan se eni yi ko ma sora se ko ma yo ore se ore ni won awon ti n se bi fun ni tun se daada si o ma da ṣùgbọ́n máa dí ore rẹ kò kọ́ bá a fi lè rí náà rí òkodoro talọ̀tàrẹ rẹ nù wọn torí kẹtẹpẹ ọlọ́run ó tún náà àṣírí wọn fún aláì dáadáa tó ọba ń ṣe wọn tọ̀ ńlá láì tẹra mọ́ má gbèrò pé ó sì kàfẹ́ nìkankan ẹni tọ́lọ́run ọ sàánú ni ọ tí ó tó yẹ pé gbogbo rẹ tọ́ máa rí ọ̀nà yanu ni pátórí ẹ̀ lépa ẹnìkan ọlọ́run nìkan ni kọ́ máa bẹ̀ kò sì máa ṣe sàárà lágbára rẹ̀ bá ṣe mọ́ fúnra ọlọ́run ọba tí ń gbé ọ níjà táṣírí rẹ̀ fi ń bò tí ń gbé ọ níjà tí ò jẹ́ wọ́n rí ọmú òun náà ni ó fojú aṣebi hàn torí pé àṣírí ọ̀tá ò tù ú oore tọ́lọ́run ṣe fún ọ ń jọmọ́ lójú ni yóò sì máa jẹ̀ta lójú náà ni wọ́n wá ń wádìí rẹ̀ wọn ọ̀mọ bọ́lọ́run ṣe ń bọ̀ láṣìírí wọn ò sì ní rí náà rí ìyá àṣírí rẹ̀ láéláé àwọn àṣírí kan ń bẹ pẹ̀lú ẹni yìí máa mọrú èèyàn tó máa fọ̀rọ̀ rẹ lọ máa mọrú ẹni tí wọ́n máa dá sọ̀rọ̀ rẹ ọlọ́run ni wọ́n máa kó ọ̀rọ̀ ayé rẹ lé lọ́wọ́ tọ́lọ́run ni ò ní dà ọ́ gbádùn mi ọlọ́run ni wọ́n máa kó ọ̀rọ̀ ayé rẹ lé lọ́wọ́ òun ni ò ní dà ọ́ bí wọ́n ṣe ń gbé ogun kan wá tó ń bọ́ ń bẹ̀ tí wọ́n tún ń gbé mi wá tó ń bọ́ ń bẹ̀ bẹ́ẹ̀ náà lọ́wọ́ wọn ò ní tí ọ̀ títí láéláé ọ́ máa da ogun kọjá ni aláìda gan ni o má bẹ̀rù má fòyà fi ọkàn rẹ balẹ̀ ṣùgbọ́n mọ̀rú ẹni tó máa fà sírí rẹ̀ hàn tí ò ní tu ọ láti rí káyọ̀ má gbọ̀nà ìbúrú mu ẹ gbangba lọ́tá gbà ni kọ̀rọ̀ lọ́tá gbà ni inú ilẹ̀ ni wọ́n gbà ni òkè ni wọ́n gbà ni wọn ò ní rí gbogbo wa mú láéláé o àjàbọ́lá á máa jà o á máa làlùyọ à ní làlùwọlẹ̀ láéláé 08032983298 ẹ darapọ̀ mọ́ wa ní WhatsApp group 08032983298 wọ́n fọlọ́ mi ọ máa fi mẹ́sẹ́ẹ̀jì ilẹ̀ fún mi ni o tọ́ ọ bá pè mí pè mí dàrẹ́ẹ̀tì mi ipe mo fẹ́ join tọ́ ọ bá sì ti fi nọ́mbà rẹ lẹ́kọ̀ọ́rúkọ rẹ sí torí pé a ṣe fún nọ́mbà rẹ pẹ̀lú orúkọ rẹ ni ọlọ́run gbàdúrà gbogbo wa o lẹ́kọ̀ọ́ táwọn ní tì mọ́ wa lọ́wọ́ o gbogbo náà tí wọ́n bá dálẹ̀ àwọn ni wọ́n máa forí ara wọn kó ire kàbìtì. Oníwà búburú. Bẹ́ẹ̀lẹ́ ìlú o. Bẹ́ẹ̀lẹ́ bá bọ̀ ojú wa yìí. Afẹ́ ìpè. Bẹ́ẹ̀lẹ́ bẹ́ẹ̀.